Facetv. Was Woli Arole. And so, Nigerian will learn it. So, Nia. Mofa wa su la ro ikilo ni la je oni Instagram oni WhatsApp oni Facebook oni Jesu ah eni ti oni o oni actually focus mo bi to lo ba wa distracted emi ni mo kan to sala mi oni kan eh oni ka bi ese Olorun ma je mo oni be aje ma won ro ijile fe debi ta lo si gogo map ka ba mi so to tope alabi ah korea asada alaba ba ma eni lati remix ya pelu wa ji ori apata kini mo npa leti Facetv. Was Woli Arole.